أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجا منهجه إلى يوم الدين وبعد أدوك الله سيود الله أترى لكوكا تيجي فاسوجد النبي ومحمد صلى الله عليه وسلم eleni eto yin to wa albasiro e ti man dise ti gbe ni kokan wa lati ile ise king fm 103.9 ti o kale si ile ibadan a inshallah ni daji to ni awon afa wa ti won o ba ni soro olohun awon na ni imam wa gba lati salawu ni gbagi tutun ni ilu ibadan nibi ti cement ti dunle daada amo ma won lowo nu so ko lo bale ko la ko je ki a ri won pe awon afa wa na ni awon afa wa ashe Abdul Wahid Abdul Aziz Al Adabi kono bale kola ko je ki ari awon afa wa pe won ba ni soro lori oro pe kini aburu tin ben bi ebo sise ati ona wo lo e ka gbasa fun ebo faliyata football A'udhu billahi minash shaitani rajim Bismillahir Rahmanir Rahim Alhamdulillahi wa kafa thumma salatu wa salam ala rasulillahi wa ba'd ada ope fun ala subhanahu wa ta'ala oba ti o se wa ni muslimi atoro aleku ikai ge olohun fun anabi wa muhammad sallallahu alaihi wasallam eni to lo ran si gbogbo aye to si jise pe olohun ba ni salekun ki anabi o olohun ba ki awa na pe lawon to te pe lanabi lojo to wo ni wulo to mo ni wulo afa n ba pade olohun pe lokan to mo ko nbi ebo to mo ko nbi wa munafiki olohun ma se wa lelebo olohun ma se wa ni munafiki abi ala subhanahu wa ta'ala ba se wa ninu osu kei olohun je ka wa na ori ke ala subhanahu wa ta'ala gege bi oludari eto gege bi won se salaye pe n ta ma yan nana ni aro yi o na ni to ni se pelu ebo ebo yi kini ituma re alakoko elekeji kin lo fa ti won fi mu gbolohun ebo yi to fi je pe la be treat ni aro yi in to fa ti won fi mu koko n to lo n ti tori edo ma nabi adam wa saye o na ni ijosin gege bi allah subhanahu wa ta'ala se somo suratu dhariyat pe wa ma khalaqul jinna wal insa illa Olorun da wa nitori ka wa josin fun Olorun Allah subhanahu wa ta'ala laye ni a je pe idi ta wa to je primary assignment wa laye ijosin pa wa nso yi ta la josin fun o na ni Allah subhanahu wa ta'ala nje a le se josin yi teyan wa ni gbalada kankan lali kiyama lori ijosin re be ni nlo fa n tan fi mu n tan ni ka yan nana ni daji teni alakoko teyan ba lo ko sinu nta npe ni ebo jama ijosin re ti baje kisina npe lebo o na ni anyeji ala lillahi subhanahu wa ta'ala ni dan fil ibadat wal afual alladhi ikhtasa bi rabbuna subhanahu wa ta'ala kini won npe ni ebo o na ni teyan lo mu orogun ko lo da nkan mi po mo olohun oba nibi awon ijosin nibi n to je polon nikan soso la gbodo se fun ti se ijosin ta la wa se laye yi ninu awon aran ijosin o ni run kiki wa ninu awon aran ijosin o ni awe wa ninu awon aran ijosin o ni keyan wa iso olohun nikan la gbodo wa lodu ninu aran ijosin o ni igbarale ninu aran ijosin o ni iwa iran lowo bákan náà nínú ọ̀rọ̀ àjọsìn òun ni ká pa nǹkan ká slot nǹkan ká dùn nǹkan fún nǹkan nínú ọ̀rọ̀ àjọsìn òun ni ká jẹ́jẹ́ fún nǹkan ọlọ́run nìkan la gbọ́dọ̀ ṣe gbogbo àwọn nǹkan tá à ń wí la gbọ́dọ̀ ṣe fún nínú àwọn ìran ìjọsìn kódà tó fi dórí pé a ṣe àdúrà ìran àjọsìn ni aláṣù ànáwọ́ta alánìkan la sì gbọ́dọ̀ ṣe fún tá a bá ti wá lọ sí fún nǹkan míì tó yàtọ̀ fún aláṣù ànáwọ́ta alá ati se ebo pelu olohun oba niye ati ba olohun oba wa orogun ati da nkan mi po ma ala subhanahu wa ta'ala awon tolo won si yonu si inu pari suratul kafu kagbo badal istada wal basmala faman kana yarju liqa rabbihi a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim
فمن كان يرجو الله فمن كان يرجو الله واليوم الآخر فمن كان يرجو اللقاء الله واليوم الآخر فمن كان يرجو اللقاء الله واليوم الآخر بوغوني با في بادي اولون دادا تو في رجو ري اولون اوبا لاتي هين ايه تي ديجو اگبن دالي كياما تو با تو ديجو اگبن دالي كياما تو في رانو با تو في بادي اولون اوبا دادا قويا ما يعمل عملا صالحا قويا كي سيري قوك باكو ما يبقوري ولا مسلماني وطاسي سيريني ولا يشرك بعبادة الله أحدا ولا يشرك بعبادة ربي أحدا قوسي بودو مولو قمولون وباري بيتي وكما Iben gaga ni nta felo ida orogun pomolon ni bi ijosin ijosin ninu aya nla ti ri mu jade ka le ma ipa nkan mo olon oba bo se wuwo to to fi je pe ni won ni ka fi soro le idaji iteni ko ma ba di pe gbogbo to gbe dali kiyama nigba won ba mu we sere wale wa lowo ko ma di nta ni ba nkan kan be ina fi ni ka salaye ki tun le ri wa mi Allah subhanahu wa ta'ala so fun wa ninu al-Qur'an ninu suratu Zumar Allah subhanahu wa ta'ala so o doju e gangan ko anabi ka le ma gravity re bo se wuwo to ni ntan pe ni ebo ka da nkan po ma Allah subhanahu wa ta'ala laqad uhiya ilayka Allah ni re anabi awala ranse si wa anabi wa ila alladhina min qablik awon to ti wa siwaju wa nabi Musa ni Isa ni Ibrahim ni alayhi salat awala nasa si gogo wa lain ashrakta ya nabi to ba lo pa e popo mo emi olohun oba la yahbatun amaluka gogo se wa nabi ta ara si gogo aye gogo se re gangan si baje wala takuna min al khas alam ni wa nabi to ma benu awon eni ofo olohun ma pa nabi o ni sebo sugbon lo nke eru oni ba wa pe eni to lo nfena ju la nabi sallallahu alaihi wasallam jo eni to lo nfena to balilon farabut on olohun ba nso ba nfun pe la in ashirakita to ba lo pa nkan ko le olohun ba to ba lo morogun mi to ba lo se kan ninu awon aran ebo la yabatanna amaluka olohun ni gbogbo se re patapata to sense ajosin la yabatonna gbogbo eyin o si di nti o baje wele tekunenna min hel ninu awon eni ofo to ba si le eyin o sofo la ni kiyama itume eni pe ni ti o ni wa di janna khusranun ye wa daka khusranun mubi iye si ni ofo to foju han olorun ma ja sofo awan ba bo oro ebo yi gbogbo nkan te eyan ba da lorun nu ese lolorun le fori ejiyan olorun lohun olorun oba ohun ohun ofori gbogbo awon ese to ko le fori jiyan allah daju daju olorun oba wa la yaghfiru an yushraka bi o le fori gbogbo awon ese olorun oba o fera ki eyan pa orogun polu ohun olorun oba wa yaghfiru ma dun zalika limen gbogbo awon ese to ba yato si ebo olorun lohun ofori ejin wa sugbon ese ebo Olorun lohun oni fori eji gbogbo eni o ba se Inna huma yushriki billah Gbogbo eni o ba pa nkan po mo Olorun oba aya al-Qur'an ni e Qad harrama Allahu alayhi al-janna Olorun le mi Olorun oba mo ti se al-janna le wa fun wa koni wa al-janna gbogbo eni o ba mo rogun mo Olorun oba harrama Allahu alayhi al-janna al-janna ti ni wa fun koni wa al-janna oni dara wa ma'awuna seruka ninu na olorun ko so wa nbe jamaa ta ba wa mo pe gravity ebo o tun bayi in waju Allah subhanahu wa ta'ala koda ojogban lukumana nigbati nse wa si forma rinu suratul lukuman wa yiqala lukumana li ibnihi lukumana nso fun o ma re pe wo ma mi wa huwa ya'idhu ti nse wa si forma re ya ibnihi ya ma mi la tushriki billah o agboro morogun olorun oba agboro pa nkan kan po olorun oba agboro bi nkan kan olorun legbe tushriki billah morogun olorun oba di omo kun o tu ara gbe laye gbogbo awon eleyi ranun ni agboro pa nkan kan po olorun oba ire omo mi la tushriki billah
pan kaka pomolo mamu kaka pomolo ina shirika la zulmun azim tori pe pan kaka pomolo ngoba imu ayo bomo olongo ba imorogun olongo ba ifin kaka olongo ba legbe abosi toto bijini ko si abosi toto hawambo anabi wa muhammad sallallahu alaihi wasallam on so fun wal ali ashuku kula man jami na di sabi hurayra radiyallahu ta'ala hadithi abi hurayra olon ba ni yonu si won ola nabi sallam so fun awon pe ala ukhbirukum bi akbaril kaba'ir thalatha eje nfun yin ni ro nipa awon ese to tobi ji meta ni won ko awon saba wa ni ro si olon o wa salaye fun wa ro si olon call al ishraq billah akoko ta nabi o wi na ni ipa nkan po mo olohun oba ibo olohun wa orogun ifun gbara le nkan mi I ma pe nkan mi leyin ala subhanahu wa taala anabi joye wa pe eleyi ni ese ti o tobi ju ninu awon ese mete ta to lo won kanu hadithi bakana la nabi ni wa okukul walidai I ma se ya ti baba keyan jo ma tin se ya ti baba re ese to tobi leyi na wa kana muntaki an fajalas anabi wa na papa anabi ba tun joko fa قال على وقول الزور وشهاده الزور وما زال يكرر اتكون لايتا وسكت انا بني بين ما جريكي ese to tobi jini ke ma jari nti o sele ko ma lo sele wa qulu zur ima sori ke yen ni ro pe pa anabi je oye wa pe ese to tobi ji o na tun ni eleyi anabi wa repeat imejeji titi ta won sabe won ni ta won fi wa so pe laita wu o ma ta fe nti ban jari eke tin paro sakat la nabi to wa da ke jamaa e jamaa de o anabi je oye wa pe ese to tobi ji o ni ipa nkan po ma la subhanahu wa ta'ala bakana nu hadithi mi na bakana abu hurera na lo tugba wa kolomba ni yonu sunwa ola nabi sallam so pa wa so aba pe eyin sabe mi o ijitani bu sabi amu bi hot e jina sawan kan meje to je pe teyan ba ti le se kan nu e eyin o se parun I ma pa ni run ni e yo die ni alaka eni ti o ri panu ti o de ni ibinu si lati yo lakodo ala subhanahu wa taala ala popo ta nabi o mention be na ni shirku billah imu orogun ma ala subhanahu wa taala ona ni ta nabi tun wi ninu hadisi hadisi ele keta bakana ninu hadisi abi urera ina to ni ola nabi sallallahu alaihi wasallam so pe emi olohun oba ana agena shuraka mo oro ko je ni teyan ma mu orogun ma teyan ma pa nkan kan popo ma te ma fi nkan kan ro legbe e wa ri gbogbo man amila amala emba si seka fun emi olohun oba to wa je polo mo orogun pelu mi nbi ise to se yen taraktu wa shirkau in pa on ti ti ati ebo ti ogbedani ya ibarola bo wa la wa muslimi leni bo la si fe sambi ebo bo la si fe dan tan pele bo ma alapoko opolopo gba leni nu wa muslimi pe keyan gbe okuta le keyan gbe igi le iyen ni kale bo o ni kankan o keyan gbe okuta le ko pe ni esu ko pe ni gba ko pe lawo ni tin josin fun ebo ni ti o dojuru ti o dojuri bi ti wu ko ma be loke ibadan ebo ni ati gbogbo n tawon eyan to n josin fun gbogbo n ta ba ti le pe ni josin gbogbo eni won ba to n se fun jamaa ebo ni won se eni koko niyen alapoko ninu ebo o niyen ebo o wa ko won ta n pe ni josin gan tanyanya lona tawon eyan gba sebo leni o ni min babili istihada tawon eyan ba n wa iso istihada si leleyi iwa iso olohun nikan la gbodo ma wa iso lo sodo re o nikan la gbodo ma fi sora ni gbogbo aye olohun na si so fun pe wa ima yazaganna kamina shaitani nazgun fasta ibe billah ti yesu ba n seru bayin tawon alagbara aye kan ba n seru bayin te ba ri nti n ja yin laya ti n pa yin laya fasta ibe billah olohun oba ni e fi wa iso ko lodo esu ko ma ba alagbara lori yin fun olohun lo so n ta fi wa so fun wa al istihada iwa wa iso ra yi idaabobo yi ọsọ ọpọlọpọ di ẹlẹbọ nínú mùsùlùmí lẹni tankirun tangbàwẹ tí ò sì sí tọlọ fẹ fi àwẹ wọn irun wọn tí ò sí tọlọ fẹ fi ṣe látàrí pé wọn ti jẹ ẹlẹbọ pẹlú ìmọ wá ìsọ ìdáàbòbò lọsọdọ nǹkan mi tọyọtọ sí aláwọ subhanahu wa ta'ala alápọpọ nù ẹ lẹni àwọn èèyàn máa sọ pé káwọn máa bá a kú pé àfi kí èèyàn a di ọmọkùnrin ò tó ara ìgbélayé o
aye wa ti bi gbolohun aragbe ni aye yi won si dibe di elebo lopolopo muslimi kini nti won wa se ta bi nso ra leni muslimi di iti nso asoro muslimi di anything fin kan ko apa ni ifunpa igbadi muslimi na adi anything lo gbogbo awon eleyi be si le ni oba ti lasoro nu le ba se ngbo wa yi e ja lo tu ba ka lo jadanu gbogbo ni oba so nkan kan ro man ta alla qabi shay'in wukila ilay en ba so po man kan kan olohun dagun la so ntin ni jamaa gbogbo ntin je aso asoro iyen e bo ni kala fi nwa iso gbogbo ntin je ka sin gbere iyen e bo ni gbogbo wa ka gbo ye patapata ninu oro abi urera ninu riwaya re ola nabi sallallahu alaihi wasallam akoda ukudachan en baso nkankan koko totan kankan koko summa nafasa fiha to wa wi oro kelekele si pe wo kini mo fe ko ma da bobo mi ni o lowo ole in fe ko janjanu buwo wonu ole ni o in fe ki ya oje mi ni o in fe ko ju aburo wa ma mi ni o summa nafasa fiha to so nkan ban si kelekele faqadi sahara o tin ti di onidan wa man saharo en basi sadan faqadi ashraka o ti sebo pelu ala subhanahu wa ta'ala won to tesiwaju wa man ta'alla qa shay'an en ba lo so emi e papo man kan pe keni mo ti so won bi siani ma to mi opo e o le accident bi yarun bi nkankan bi eyin bi egun eyin ologbo won ni atatu ni tologbo ologbo ti o le dara re gbaale ti won fi da male ti won fi pa ti won fi wa yo egun eye bi se ti won se fun o so logbo ni o agba ole ya ibadallah afika man tan se ninu awon ona tawe eyan tun gba ndi elebo leni o ni wo ni ose yo ose awe bi ni ose yo ose awure ni tana poso ni bangbere temi wa ni ma fire temi sapele elomi ti wese wese gbogbo ori aye re go ti wedanu ya ibadallah ima wese taja ninu sharia islam eboni ima awe ose taja won ni won lo de omi tan ma fi we ka lo da sorita e bo leleyi gbogbo eyin ya wa nu oja e sa fun ele e ma we se awure kankan ma olohun oba lo ba ti ran yan se te ba tin de di oja yin e ma so fo lo pe la haula wala quwata illa billah e ta tajire ya yu ya ko yu mo bi romatika astegif e ta tajire pelu ogo lo e n ba fe ma ri je mu rorun koda nte ma se ni pe e ma ka suratu li muliku e yo okan lalale anabi lo so ile fun wa sallallahu alaihi wasallam ele te fi lo ma gba kini kan ataja jamaa ninu ore ebo ni ka lo ka elewo o ka ataja o ka nabo gbogbo oru awon eleyi o ka jijola anabi ti ko ma polowo kaaki o ka jijola anabi re o se bi to ka nba sise ko ye ko polowo kaaki oye ka yo lo ma ba losogbo to wa ni e gbe otun a gbe wa badan jamaa itanje ni iran ebo ni ta wa si gbodo jina si ni ije muslimi ninu awon ona to polopo wa tun ko su pataki julo awon aya wa nu oja nipa ebo yi o na ni to ni se pelu atiyaro atiyaro yi opolopo awon aya wa na ma ta to yaro kini tu ma ta to yaro yi ko le ye wa daada nile yoruba awon laba wa na ni ti won lohun to pe te ye ba ke tan ba nlo bi kan bayi won ni eye to ke yi nkan bayi ni osele ebo ni shaitan lo gbe wa niru eleyi ti yoruba ni iru e ni ta ba fese ko opolopo wa ta ba fese ko pa lesi osi a ibi ti mo nlo yi oni da jamaa atiyaro ni ebo leleyi ko si ntojo ba be se odun ko ba be se osiko ka ma je mi ewo wa nbi nkan bu temi wa ba lo be ta se awu bi lai mina shaitani rajim ka fi gbe mi wa kuro nbe ba kana bi yo ba ba nlo soja laaro kutukutu to pade dada abi were gan original inu yo bo odun pe ah eyin awuri yale yagi oko dada owon ta lo ni wallahi ro ni ati yaro ni ebo ni yo ba ba de bi pe tan ba gbe oja won kale tan ba wo oja yen le ninu tray won wa fowo tan pepe bayi dama ikanu ara ebo na ni yufuna bin nadhri wa yakhafuna yawman kana sharru mustatira dama ebo yi nibi to tun de lara wa to ye pe eko nbe nijo iru bi corona virus se nsele yi awon yo wa lo mu ewe akoko won o fi kole won ri ka buru o ma ba wole won o mu tangiri won ma gba nle ninu ile ba ni agba ba ni agba aburu oporo sa ma re o tangiri tun baba re ya ibadallah ebo leleyi olon nikan la fi sora
Olorun nikan la le wa idaabobo lo si odo re ya ibadala eyin erusin Olorun tooto ni pataki julo eyin ya wa te je ontaja ninu ore bo ti o ba tun gbe wole ta si kiesi o ni aje ota o gbolohun aje ota yi solo ni nje aje Olorun ni otaja yin ke isaje ko de mi temi ba yin soro emi ota ajere ta pe mo se bi gbolohun ye yo jo npa ota aje bo o mi ota aje da tori pe aje o sa ni o sa laje bo laje o se wata won tun ki muslimi mi pe ku ora aje o ohun o tun dan jama ara aje je o gbolohun bu ni gbolohun yi ta gbodo kiyesi gbolohun ebo ni ka ma sa fun Olorun ni otaja ti wa Olorun ni ora wa se awo oni ara aje je o emi ota aje oni mo wa bakana ninu awon ta tun gboro kiyesi lasiko ta wa ninu ore ebo topolopo nko si oni ma toju bole alaafa adagbigba a pe won laafa ko le ye yin ni alufa ni won gbogbo afa ati ba ti nteyan rin ti n wo irawo o ti ko bara re jamaa eni ba n wo irawo irawo lo n gbe irawo kale ninu qur'an ta nabi si salaye fun wa ladari fun kan beta ni alakoko o se ni zinatul sama o se ni eso si sama elekeji o se ni ntawon arinrin ajo lale ni desert ti won fi le tataru ti won le yataru ti won fi ma rina ni desert bakana eleketa rujuman le shayatin o se ni ti o ma so lu awon ogun esu awon alijanna atawon aran awon atawon ogun atan ti ba n sise fun wa mete eta ini kan ni irawo wa fun gbogbo eni lo ba tun lo irawo fun nkan mi jama o nti na ti jelebo koda ni fi irawo a ni fi wa osu Ramadan ani fi white you know gbogbo eni o ba lo lana ilana ti o ba sori amuni ilana bidia ni ta nabi olo ko nti olo tuba ni jama gbogbo eni ba nwo irawo ti bi nwa osu bi la bi tuno la nti olo tuba ninu asiko ta wa ko to di pe Ramadan yo pari bakana ninu awon ara ebo to n kaluku to n ko sile ni o ni adabu ile gere la ima pa nkan fun nkan to yato fun Allah subhanahu wa ta'ala fapere won le ni kan siki won ni ko lo ro oduko dudu ti ola ba won ko ma di ma daada o ko fara ro daada ko wa lo pa gbogbo isan tin se mi ko ba era ilo be eyan ba fi daru ewo ti won yan era fun oba won o ti de lebo bi muslimi ba fe gbo bukata tabaraba ni muslimi min tilqa nafsi ninu emi ara re o le pa era fọlọrun ti o sha dabu lillahi subhanahu wa ta'ala lati le le aburu sonu tabi lati le bere fun ore latodo Allah subhanahu wa ta'ala sheria agba wa laye be sumo ko ni je pe won yan fun o ko ni je pe nikan lo ni o lo se jamaa in la gbodo fi ma yato ninu riwaya ti abi horero anabi sallallahu alaihi wasallam pe man ata harofan en ba lo ba harofan baba adagbigba baba ti ye won wo ye mi wo so faso dapo bi ma yakul to wa gba n to wi n gbo iru eni be ti sebo pelu Allah subhanahu wa ta'ala ninu riwaya mi gbogbo eni o ba lo ba adagbigba ba hun to bi lere nkan to si so wa fun pe bayi ni o se ri o ri na o se gba to wa gbagbo be Olorun o ni gba run 40 days lowo unti melo lo wa ki gan to wa ma ki olo lo se yi Olorun o ti da ran iran 40 days Olorun o ni gba o tun lo lo se mi o tun ma si gbogbo gbo se re to ba se to ba di jo gbe mi alkiyama la yubu khosun ko ni ban ka kan be la fi gbodo ki esara ni pa nta n pe ni ebo a pa nkan fun nkan Olorun nikan la gbodo pa nkan fun ninu riwaya kan annabi sallallahu alaihi wasallam o la won ma ya meji kan won lo on wa dodo awon majusi awon tin bona awon majusi si ti lade npe en la ya muru bina ahadun ata ya de bare le sonamina wala o kana dubaba en keke o ni gba waju wa koja nibi ta tin se boy a fi ko ngagan pa nkan kan fun osa wa yi koda koje esisin won mu egba olohun le pa nkan kan so won pada pa aburo nti e o pa isin yos anabi ni yo wona abi Allah subhanahu wa ta'ala ko ma je se ni ko kan wa baje a tun ma ba lo loni n to ni se pelu ebo subhanaka wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik subhanahu wa ta'ala wassalamu ala mursalin wa alhamdulillahi rabbil alamin adupo lo si odo olohun aki awon afa wa imam wa abdul wahid abdul aziz al adabi ti n ba ni soro lati aro lori aburu ti nbe nbi ebo atona ti awon ti n se ti n gba se se ti gbo jama won lana bi ofi ilana ka ma n fi irawo wo osu
aro na ebo ni o won ni o fi le fun wa o ilana ta na bi fi le fun wa ni ka tele afi anu olon be lon e ti awon afa wa ti en ba ni so ni daji toni olon je ko se wa ni anfani fo wa ti a ba fe pe awon afa wa imam wa abdul wahid boya bere kan ni lori nti won so abi kan bi ka pon sori number 08073169662 08073169662 inshallah ta fe pe sori eto albasiro fun wadi kan abi fun kan mi ka ko wa sori ero bani soro 09083639094 09083639094 inshallah to ba tun di ni ola a pade eni titi ma ni so la taro afawa abdul wahid abdul aziz al adabi eni to dare to afawa suleiman ibrahim abu ibrahim esauke inshallah to pade ni arola wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh wassalamu wa rahmatullahi wa barakatuh kale ke jor dere ba أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد أدوك الله سيء دولون أنتر لكم كاتيجة فنبي وصلى الله عليه وسلم إكي الله أولا لون كما بانبي أتي أمرا لأتان صحابة أتي قوة مسلميني أقوى إلي إني توني توا البصيرة إتي ما ندسة تبني كوكان ولا تلي سي كينج فم 103.9 إلي سنة الله مجي قدارو gbogbo àwọn iṣẹ́ ẹ̀bẹ̀ ọlọ́mọba ni fún ọ ní àlùbáríkà gbogbo àwọn tọ́lọ̀ ń wá lòun sábà bí mímọ́ gbọ́ wa bí a ti ń se yìí ọlọ́run mọ́jìkọ́rọ̀ wọn dàrú o iṣẹ́ wọn ọlọ́mọba ni fẹ́ àlùbáríkà sí àánú wọlọ́ ni wọ́n ń wá ọlọ́mọba ni dànù rẹ bù wọ́n dàrú o wájú wọn sọ ẹrù wọn kábí ìyọnú rẹ láhàúlà wàlákùwátá lọ́dọ̀ àwọn alágbára òní wọ́n ti ń se ìmọ̀mù so kọ́nà balikọ́ lákójé kárí àwọn ìmọ̀mù wa pẹ́ so ìṣàlá àwọn tó bá ní tẹ̀síwájú wọ́n bá ní sọ̀rọ̀ lórí aburú tó wà níbi ẹbọ ṣíṣe wọ́n tó mọ́ bá ní tẹ̀síwájú lọ ní ìdajì tòní kọ́lọ̀ǹkọ́ bá ní sanwó ní ẹ̀sùn lórí fálíyà tafadọ́lù. alhamdulilayi rabbil alamin wa salatu wa salam ala rasulillah wa la udwana illa ala dhalimin adawa pe fun allah subhanahu wa ta'ala oba ti o tun so wa tó jẹ́ pé bí ramadan ṣe ń lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ onídàbọ̀ ẹ̀bùn wa tó jẹ́ ń ṣe ìjọsìn náà ní rọrùn fún wa abẹ́ aláṣùánà wa tààlà kó gbà ní ìjọsìn fún wa kó wá jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àtọ̀rọ̀ àlékún ìkẹ́ ìgẹ̀fà nàbì sọ́lọ́ lọ́hùn àríwá sálà ẹni tó lọ rán sí gbogbo ayé tó sì jíṣẹ́ pé ẹni tó fi wá sójú ọ̀nà kan tó jẹ́ pé ọ̀sán orú rẹ̀ dà gẹ́gẹ́ bí ọ̀sán ni ẹnì kò ní kò lójú ọ̀nà tánàbì fi wá sí ilà ha àlìkù àfẹ́ ni ó fẹ́ parẹ́ ẹni ó fẹ́ parun abẹ́ aláṣùbá náà wá tààlà kọ́mọ̀jà àrí parun kọ́mọ̀jà parẹ́ kò sẹ́nì kankan nínú ẹ̀dá ọlọ́run tó máa ń pa ẹ̀sìn ọlọ́run tó ànábì wa muhammad sallallahu alayhi wa sallam òun lọ́lọ́ ara sí gbogbo wa tó sì jíṣẹ́ pé ànábì náà náà lọ sọ tọ́lọ́run ó fi yọnu sí wa fún wa ló sì sọ nǹkan tá a lè ṣe tá a fi lè dẹni ìbínú sí kọ́lọ́ mọ́ bínú sí ẹni kọ̀ọ̀kan wa jamaa ní àárọ̀ ìdájí tèmi ẹjẹ́ ronú sí àyà tọ́lọ́run fi pa wá láṣẹ pé ká gbá àwẹ̀ ọlọ́run ní ká gbá àwẹ̀ ebi e máa ṣe nǹkan tó easy jamaa ló fi jẹ́ pé. àwọn ilé ṣe ìtọ́ni rajim bismillahi rahmani rahim. يا أيها الذين آمنوا kutiba aleikun siya. ọlọ́run ni mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo gbogbo ẹ̀yin tẹ ẹ gbà mí gbọ́ lódodo kitaabu lil mu'minina khaṣa àwọn olùgbàgbọ́ òdodo lọ́lọ́run ló ń pè nínú ayé yìí torí pọ̀pọ̀lọpọ̀ ń gbààwẹ̀ náà bá a ṣe ń gbààwẹ̀ tí ń febi panu tó yẹ pé láìsàlè láì ájà mi ń yàda tó a máa wọ ṣàràbà pé ó fún jẹ́ lẹ́kọ̀ọ́jẹ́
ko mu mi kokan olohun kankan latari pe kini ke bo sabe khitabu yi ke bo sabe awon to lo npe ya ayyuhalladhina amanu gbogbo eni tin sin bere ke bo sabe aya yi tori pe ke olugbagbo ododo bere tana ko so ba npere temi wa gbogbo alasoro alaji to sa soro senu ona ke bo sabe aya yi gbogbo eri olose awure tin we to lo se taja tin we ke bo sabe aya yi ya ayyuhalladhina amanu eyi olugbagbo ododo lo lo npe gbogbo eni ba ti da towo re le gbogbo nkan bu ti won se fun wa ni kebe o ka elewo to nkaluku nlo ni koro ni nkaluku oro danu ya ayyuhalladhina amanu ko da elomi oni ti won se fun mi pe pe lebo se ba fa lo ba mi se logun ori ologbo ma se dudu fun o logun elede ma se dudu fun o logun oga ma se dudu fun o ke se la no nse olodun ile anabi ode ile ko te jade laye alladhina amanu anabi o wo se fun ya won o wa wo se lodun anabi bo se je ojise olodun ti ojo polo ara awon malaika si won o wa wo se lodun anabi anabi no si wo se fun ya Allah wa ni mo pa ye olugbagbo ododo kutiba alekosia eyin ni mo si awe lona aya fun kama gege ba se se lona aya fun awon to ti lo si waju yin la anlakum tatakun ke le je ni ti o pa ye olodun olodun fi ni agbawe olugbagbo ododo lo popo pe ise kanu nje ni ati e ti nbe ni olugbagbo ododo ke la fi wa nbe ka gba gbogbo awon arkanul iman asita awon origun igbagbo mefefa ka gbagbo eninu ka tun wa ejina si ebo ta n ba bo latanu iti mo fe so po mo gagan gbogbo eni ti o ba ti ijina sebo ti eju gbogbo towo le ti etuba ko nbi ebo boya yala ingo se fun yan ni abawo yen wa wo se lodo re abo gangan lo lo wo se in so si awure fun yan ni abo ni won se fun gbogbo n to abi n wo irawo abo ni won wo irawo fun abi n saida abo ni won saida fun gbogbo eni ti o ba ti ituba ko duro nbi iyan jama elebo ni awe o ti ijore ayan le lori jama ko ni gba ladawe to ba jogbe ni alkiyama olohun ko la wa nbe olohun wa ni ka le je olupayo olohun oba lo n fi ni ki agbawe ka koko to lo nbe ta ba je olupayo olohun kile re re na ni won fi an fi ebi pa wa rara ko fi ebi pa wa o ni innal muttaqina mafaza gbogbo eni ba ti je olupayo olohun oba to bi olupayo olohun laye yo si jere ere kini ada iko wa na ba adi ko tu le yo ka ada iko jamunu awon ogbas wa na ba ati awon eso inabu la ma je nbe iyan oba ni itesiwaju nipa ntawo eyan ko si to si je pe ebo ni leni ta nabi si ti salaye e fun wa sumo topolopo n foju re na re nibe na ni ki eyan oku te eyan ba ku yo bo gba pe olodun lo pa wo ni ta lo pa wo laye lo pa jamaa emi ti mo n ba yin soro aye lemi awon afado wa legbe mi na aye ni wa idonu abadorun ani ma soro bayi laye de gbo wa gangan laye jamaa aye o le pa yan olodun ni npa yan aye to lo npa yan eni kaye won bo pa ni bo gangan o ba di cho ba ti le ejo keje o ba ma ba laye bo le mo ba laye won so na lo ko pa ni si ni sugbon olodun ni npa wa o tun wa duro pe huwa amata wahaya emi ni mo n paya jama awon student ti ebaje n ti won beyan ba ku lodo ti won ni oro nla leda oro nla leda eyin te po ma wo te je o dagba o oro nla leda jama eni kankan po ma wo olodun ni npa wa ma mi n ko ma yota wa fa n benu wa to lo ni yo san ku o ti mojo to n kaluku o lo ẹni tí ó lo ọdọ di àsí nbẹ ẹni tí ó lo ọjọ kan péré tí ò ní jẹ fámìlì ẹ kọjá sọọlù tí wọn gbé wọn ẹwọn ẹwẹ tí ó sì dákẹ ta ló pa jàmá ọlọrun ló pa ìgbàgbọ mọmìnì òdodo òlélẹyìí sọ tá a bá ti mọ pẹlú ní pààyàn a ní máa sáré lọ bí ẹbọ gbogbo àwọn tá sì tún jẹlẹbọ ìbákan náà tán láwọn ọmọ ṣe nǹkan fún wa tá a fi ní kú èmi ò tí ẹ ẹni kankan nu wọn tán lágbára tán bá lágbára ni àsìkò corona virus ló yà á mọ̀ pé bá lágbára ebó yẹ kí gbogbo wọn sọ fún federal government pé gbogbo àwọn tó ní corona ẹ máa kún abọ àwọn ní táwọn ṣe orí mùsùlùmí táwọn oògùn mọ́ra wọn jamaa kò sẹ́ni kankan tó lè dánrú ẹ̀ wònú wọn dákẹ́ ni gbogbo àwọn tó máa ní ẹgbẹ́ sòrò wa ẹgbẹ́ ogun wa jamaa ìgbẹ́ sòrò rẹ lọ́ọ̀dọ̀ ẹnìkan ẹ̀bọ ni ọ̀dọ̀ ọlọ́ọ̀nìkan là á gbé sòrò wa lọ ọlọ́ọ̀nìkan lọ́ba tó lè là wá k
Holy man, you na ji kon fidul matli bari wali bari tari una utaroru wa ufiata la in anjana min adi la na kunna na min shakiri kuni la you na ji kon min awon min kuri karibin iri anabi so fun wa ta lo le la inu awon problems awon wahala te ba kun si awon adanwo awon wahala koda ninu coronavirus ta lo le la yan ala ni kan na lo ba to le la yan tari una utaroru an ta ma ra wa se ta ma bi ala subhanahu wa ta'ala la ina njana min adihi to ba la wa no problem ta wa la na ku na na min shakiri as jani ti o jupe ku le la ina jikum na min kul karibin olan ni kan lo le la yin ponu gbogbo nte wa wa mi nkuli karibin ati gbogbo nti njena fun pepen ya ibadallah hawambo ta dan wo ba tun sele awon yan ma ti be de lebo fa pere won la won fe sadua be a n ton sele yo adua ni wallahi adua ni olon ga be ka ma pe un ni o fi ma adanwo ku o fun wa ni gbogbo nto ba sele sugbon leni ona ta won yan pa pe olon oba ona ta nabi o fi kale fun wa ni alakoko won la won bo ke qurani house bo so qurani kale eleye se lana to nsi olon anabi o pa won sabi joba ipe problem kan sele e ja so qurani kale rara o ko sele bakana won la bo ke yasin atori kodi yasin atori kodi o sinu sunna o si olon ko sinu esin ko sinu lana adua sa wa le pa won eyan jo pe wa so adua fun mi rara iwo gangan ni o pe olon oba re pe awon ko re si lo ni a fi pe un kuli di allah awidi rahman awidi rahman ala ni e ma pe ya allah tari ke ma pe ya rahman ni bi adua ni bi a pe ko lo awon yan si de lebo ta lo nta ko tawhid al asma wa sifat tawhid o ko to lo mo ba nje opolopo lo nta ko le ni ti la ma ye ona na ngba ta ko fa pere won la won ka ya si fun o a ke ya si 33 koko ba mu eninu elekeji won wa ka utuba ya si fun o ngba ba ke ya si tan adawo ni won le kanu fausul azim tabi no tira tira keji ti nje o wa nu ti e na yato se fausul azim gayatul maksudi wa ni won pe o ko re rosi ni won tara won ni won wa ma pa nbe pe arwa bila harwa babila sada bila sada babila ya bat ko bayilu kot kot tissu baki to tissu basinwa bamba sanwa bo bo e o ko e boni o ko ari jano o ko ma e o boni agoro fi olo rahman se bamba sanwa lo ko olo so dabi ya allah ya allah tara ni pe ya allah awidiru rahman jamaa awon eyan dan kan po mesin olon leni ta si pera won la fa won ni tesuba ni ki won fi sadua sheria islam o pe eni o ba lo tesuba ni ke beri bo ke pa won afa kan kan fara re sugbon ko pe nde feri sugbon ni to leni tesuba le ni ti ba ma gbagbe nkan to je tinu efo ti ma gbagbera tinu efo eni tinu o ba ti fo owo ni o lo owo bayi ni o lo owo bayi ni o lo nigba anu o ntin fo tatagbe tesuba le lo won tun wa ba so ati mi kan ma eti re bayi tun wa ba so ti ra ma eti re won di nkaka matia jama gbogbo an di ti a mo ti so na alana jama yere ebo ni won tan wa je ni mama wa ka wa ngba gi tuntun won ba won di ti a kan lodun kan mo wa lo odo won mo wa san sala yi fun won sa fe gba won ara kini won tan ma keju o lo agbo kini won afa yin kan ba wa won la gidi mo wa tu owu funfun ato wududu ti won we ma faida fiya inta ba nbe ni alifata alif madi a no fatia na ana hauna huna haina ina ma ko ta se afara kan ma nso be won ko ta se ke nko sinu paper pe ba be be bi bo bo bu da de de di do do du awa we ku ya awidiru rahman jamaa asa dua olo ilana ta nabi fa fi kale la fi sadua la fi ni de lebo ilana ta nabi gbe kale la fi ni de lebo ọpọlọpọ nkan ni ọsẹlẹ lẹni àwọn èèyàn ti wá fi bi àdúrà sí àwọn èèyàn lọnà ga pa èèyàn gbọdọ dọdọ alájì lágbájá àdúrà àwọn lẹsẹkẹsẹ ni tàbí súnmọ òsì àáfàá tó mòye àwọn àdúrà wàjábà wàlá ìrọ ni njẹ bẹẹ lè kọmáǹdì ọlọrun ọba ní tó bá fẹẹ ṣe ni ó ṣe ní tí ọba ní ṣe kò ṣe é kọmáǹdì tá ló fẹẹ máa kọmáǹdì so lè kọmáǹdì gómìnà ọyọ state lásán
Governor Sir Jimaki, you will command ye. Adoalo command your law. Ya Ibarola, Edia Mojuton Tanshi. Come Mantansi Kadina Sinebo. Bakana, to Bosiwaju. Toribua wa fa, Niborona, Lodawa, la, lepu boji. No man ya madama no a madam besit to de ah besit to de o bugwe yawana lelo maka lelo madina nibole tri dansi wang bere nibole ne gati be ye be waju tin fisie beni kaban teyani oye wo de male kalo ye opolo re wo de deneti fowo balopolo ebo meke ni ma fi epese kwada meke ni tun de jo fi epese je so pa so wa je bi o meke ni so fa ko kwada ye pe ni afa ni gbogbo agbalagba ti ban teyani you call should be tifuli ka fi wi o ma kekere isawari ile abu tin sereni sweetie tin seren sweeti tin fi pe seren sweeti eni wa ba so kini kan ba wa ya tin lo be e mu owo kan dani bayi ke wa so saro owo pe baba yi e ni gbanu ti yo ni da e ni jere ke wa so sibi ye pe re yo so npa ilu ebore e ni ga de ri de ni o jade lo lataro to de tin bi yawo re le re pe ya sade ta lo bere mi se pe yo bere lowo yan ni jamaa ninu awon are bo ta tun ko si leni lopolopo nile yoruba o ni ipa oja opolopo awon baba wa lawon oja gbagi tuntun ogun pa gbagi akoko dugbe ati bebe lo ati gate loja to ye pa yen muslimi ododo lepo nbe e tun a ma pa oja tan ba ti pa oja won pa fun ebo ni e se pa oja won wa lo gbe awon kan won wa mu afa baba sue kana ofisa ni wa la fa ati wa nti oje oru ama ajo sadu aka kan sadu oja ni jama ye ranu lele ire gbe ni ba kan nenu awon arin ebo onu atun awon kanifa ten se modernize ebo on tun ni kanifa won ni won se kanifa loja e wa fi ramadan odun ituba ke jawo ku ni bi gbogbo regberegbe ragbaragba yi ba kan na oni gbogbo awon ten se ei ni won se lo ni badan won ni won se ose oke badan jama ebo ni gbogbo wo muslim to ba ba won ko pa nbe ya fi ramadan ituba ko tun open file tuntun kala subhana wa taala kosanu wa agbono sa fun ebo gbogbo ntin jara bi te bo pin si koda o de bi ibura tori ebo pin si ebo nla ebo kekere ati le to tun pama ati kekere ati le to pama won le papo sugbe mi ma pe ebo lebo ati keke ati ni le jajina si ebo de bi ka fi nkan mi ibura be ogun gbo aje ngbo ya so fun meje lori bedi iya ndiaro odori re to before man and god ni waju olorun ati eyan oba debi ke ma daba koja tori pe fe bura eyin landlord ko lo njogun le fun eberu olorun agbara yin pole fi kole e ma fara ni tenant mo pe ko wa fi bo bura nitori ntin sele ladugbo eleyi oba mo ninu sharia islam agbodo jina sini ire ebo na ni yan na gbogbo ntin je nto ni se pelu ebo iwe na ni kana ni bade yi olo ka nkan sinu gbo ala to ba wa ala ni fi se joba le won lori ni bi ala opolopo ti so re de lebo ninu e na ni teni kan pade re ko gba ja hu hi mori na si o ni bolo ti ri na si o o wa so nkan bu fo pelu ogun to ti fi benu pe mori na si pa buru osele si ninu odun yi ti won na ba gba mori na si pe gbogbo oku ninu odun yi to ba ti da pada fun baun kia back to sendano jama eboni makaya oke olorun oba re ni ko wa connected ma ta ba ti sopo mo olorun ra ti nkan mi to nseru ba wa ti nkan mi to nja wa laya ati deleboro lai lai la lawa o ti baje bes ni alaliku a anabi nso fun wa pe jani jibril wa ba mi nisisiyi faba sharoni owa fun mi rodunu anna uma mata min umatik pe eni oba kunu ojo re tosi nigbagbo nu lai lai lala ti o se bo pelu lo deko la aljanna yo wo aljanna e boy na ni ntima ba lai lai lala uje ko wa se bo keke o ku si ni nla o e bo na le bo je ati omo ole ategbo ole ati baba ole ole na ni e ja si ni asi gbogbo ntin je bo bakan na ka tun le gbo yi daada anabi nso hadith ka ni hadith abla bona amur bona ashin ro da tamar lo ole la madana al wafatu nabi allah nu ngba ka nabi nu ufe ku o wa pe o ma re kale bayi o wa nso fun o ini amuruka bi shay ayini in pa ola sen kan meji kan bojuto wa ani aka ni shay ay insist
so awon kan meji kan fo sajin asi mejeji ma bebe alakoko nun tin so fo to gboro mojuto akifiru min la ilaha illallah boleni cho mas gboro la ilaha illallah la anna samawati sab'a wal ardina sab'a budi atifiki fatin wa la ilaha illallah budi atifiki fatin la rajati bi inna la ilaha illallah to ma gbo la ilaha illallah sori osunwa ta gbe sama mejeje ile mejeje atin tin be sori osunwa la ilaha illallah si te gbo eri ma boleni cho ma wi la ilaha illallah ninu hadith salman farisi na ta nabi se kain fun wa ninu osu shaban ta fi bere awe juma ta nabi ki kain fun wa ninu osu shaban ta fi bere ramadan lo odun ka on wa nso ni tarafu la hadithin anabi sallam so ba wa sha aba pe e mojuto min arba'in khisalin awan kamerika e mojuto dada ninu ta nabi koko wi nbe o na ni kalima la ilaha illallah e ja po leni ti o ma wi ninu ramadan ba ba se wi no jadidu imanana atori new igbagbo wa nu pataki julo asigo ti corona ti e so nka luku yobo yobo yi to nka luku beru corona gan jo lon lo e ja pada o je ka ma bi imani gbogbo wa se jo ri pe olele mi ti bo nsoro oleni wa na dana no jadid imanana jari ni igbagbo wa no ramadan mi la ilaha illallah ele keji ta nabi tun so ona bi won testigfiru now e po ni sigfaru ninu osi mo wa nbo adifi tele tan karo ta nabi nu so fo mare anabi nu ni ti gbolo la ilaha po ni wiwi re gan ko gbo ele keji ma se gbolo subhanallah subhana allah ko bodo janori ha muslimi la yazalu lizanu karutuba min dhikrillah ma wi gbogbo gba anabi wa nu tun so fun o ma re pe fa inna a salatu kulli shay'in ori gbolo subhana allah gbogbo ntolo ndapata ni wi wala kan la tefko una tasbihu obuta wi gbogbo digi wi subhana allah eyin ogbo ni bo leni to ma se gbolo subhana allah wa bi e turzaqul ibad bolo subhana allah ina ani asiki eru fi ma ronu gbogbo wo ton wa ka asiki re opo tun po ni bolo subhana allah meji tin so fun o ti mo ni wa made die ma alapapo ni ashiriku ye pa nkan po olorun imu ebo mo olorun oba e ma de die ma anabi nu na so fun mebe baka na ele keji oni igberaga ma se igberaga jamaa gbogbo nto ba le pe wa lo bi ebo eja asafun patapata yanyan ni bolo nsin ni kapun awon obi wa le to ka se dada sawon obi wa to to korana orara re pelu oro ta awon obi wa mejeji olohun wa so pe wa inja adaka ti awon obi e mejeji ba be lo ro olubabu wa ya ko se bo pelu emi olohun oba fala tuti ruma o agboro telase awon mejeji egbo nkan ibi tebo a agboro telase won jamaa afi ka duore lo fa jọn wa ma dawa kaka fun gbogbo eni ba nsebo wo leyin yoruba e ma sebo ma yoruba e ma sebo ma esebo se bo ebo gbeyin esigbesigbe bere ogbeyin alesa soro sa soro soro ogbeyin hegun segun se o se o layi hewe se we se o ro na o si on ta yin ya on je yin e ro wo na ya on je yin hey yoruba e sakiyesi to ba je ti keu e kuku keu gbogbo iwe aye le kuku kata ohun ti o le leyin le tun gbara le hey yoruba e sakiyesi gbogbo le ita ba ti wa se lo ninu ebo jamaa asiko tutu ba gan la wa to je pe lekun tutu ba won si le ni la fi nso feyin yoruba e ma se gbe aye e jawo ku nbi egbe ogbo ni egbe agba onile ka ebu lo jama e ja jawo nbe patapata ya ladina amanu olorun mo pe yoruba gbo dodo tubu ila llahi tawbatan iwa fa ton dale jolohun iwa afa to njo nkan ma nkan iwa afa agbari oku to nlo mi oku iwa afa to nlo ri obo inu ramadan ifi tuba ilallah
ayi iwo ya to nsin gbere iru ramadan fi tuba o tubu ilallahi iwo baba to nworawo o wa fi ramadan fi tuba tubu ilallahi iwo ko wa nu egbe aye ebo niyan ise muslim fi ramadan fi tuba ilallahi gogo wo to nditi afawe eyan wa fi ramadan fi tuba tauba tan so sincere come to your lord sincere repentance e tuba lo sodo olorun ni tutuba to ma panagalata eni pada sibe ma asa rabbukum ayukaffiru ankum te ba ti le tuba nu odun yi olorun si pagbo awon ese yin re wa yudkhilu olorun mu iwo gba janna in to le mu ari esan awe ta gba oni ka tuba lo sodo olorun ba e ka wo ko bi ebo patapata yanya abi ala subhanahu wa ta'ala an yudkhilana jannatan nahim مال ابراب برامتك يا رحمن الرحيم لا حول ولا قوه الا بالله العلي العظيم اكوا فواكون ني اتي اتارو اولون بالي كلا كوجي كي ري وان بي وان تي باني سورو غان لوري اورو يي بي كا جينا سي ايبو غوغو اونا لوري سيريسي تي ايبو تو لي غبا وونو اسين مايان لوو اوني وان بو واسا كيسي جماعه ادكون اجي كا جينا سي غوغو بي تي ما تي نسي gbogbo awon ti en ba gbara lebo igbesi aye won ni tumo o to ba da ni bere yo daru laarin to ba tun wa da laarin wallahi ye lojo ale so eleyi ni won po wa sakesi re adua le ma ra nle ni o to ba gba tan agbara aladua oni ka so eje ka gbianju ka ati tanabi ka si so ma won afa sunna to to ti won ni daye waru kona balikola ko je kari abawa imam abdul wahid Abdul Aziz Al Adabi kolon ko je ki a ri won pe ta fe bere bere ka mo po won sori ero bani soro 08073169662 won so ban ko ka tuba ko ni bi ebo to ba di aro la ikan ninu awon wa Al Hajj Qasim Dele Solu ti won je amiru fun ile se al maruf aja umura travel tours awon ni won wa ba ni soro lori pe tutuba da tolorun kolorun balikola ko je ki a ri awon afa wa pe gogo ba se nlo asiko won e olorun balikola nikan lo le san won lesun lore awon ti won wi won ran ran ka ki owo nla nla won fi gbe won sugbon awon fasiko ti won le fun tolorun olorun ko ba ni di fun kolorun ko lajo kan sure ta fe pe wa ka pe sure ro ba ni soro e 090-8363-1994 090-8363-1994 Inshallah Afawa Abdul Wahid Abdul Aziz Aki Yigan Jazakumullahu Khairan Eto ta ti gbara taro na ni Albasiro Afawa Abdul Wahid Abdul Aziz awon namba ni soro Afawa ti won Janasi oruko won ni Afawa Muhammad Jami Kolo Abdul Aziz so Olorun je kari won kai Afawa Suleiman Ibrahim Abu Ibrahim Esa oke Olorun dari eto Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.